Yeah, okay, but I look at me, but I'm sure I just want to be able to help you on so. I want if you just pay, I'm just so glad to be in college. I just share, but see, one she, me, I believe, you two, the piano, I want more, maybe I are or me, or quit your two, the group, or Jabby, I'm more, and so, but I can pay in a circuit on camera, which I think I'm going to share. I think about what I really joke. I think about home, Hashim. Hello, my land, you know, which area I pay. I mean, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله حمدا الحمد لله شكرا الحمد لله رب العالمين أدا وقف قلوا وبا جماعة الحمد لله أدا وقف قلوا وبا الحمد لله أبو يقوي والله وني الحمد لله رب العالمين وبالك بكرة تمو يا بابا توجو كولاي
to se pe leyin osiwaju nijo na ati pe fun won ba alhamdulillah abdul majid alishaba to mu baba lo eh is it now 2011 ko ni baba ti lo iyawa na tun wa lo bayi olodum se baba to wa amen olodum ko gbe wa amen olodum ba mulada abdul alada sa amen olodum ko ran de keri mo fi ti baba wa na mo ti fi sabu afun ya wa ajara mutalla shaba ni jilla bashwa اللهم صل على كل جن وسيدنا آمين وعلى القرآن الكريم اللهم لا إله إلا الله وواكب بعوا أساتي سأقول مما ذكر له لا تقول بعوا إمام شمس الدين إمام لسي اللهم صل على كل كلا أي مجد جي نا توفوا من يودا لا تسوق موتاج ميتو اللهم صل على بعوا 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 أنا أتمنى شيء أبوا بره أكيد بعوا أكيد بعوا بعوا لو تو لو سأنتو وان تفهم ولا لا كيو اللهم صل على جاري رواه آمين وافليكي ياوا ياوا ياسون وما ياسي فاجي ياوا جرامة الله وفي شعبا نبازو صفان جوني نوابي اللهم صل على جاري رواه آمين اللهم صل على فعل باشيف ياوانا آمين ونال القرآن الكريم ونال الله لله وفتوانا مفكي باباوا ديرلي شعبا باباوا لقا مكيني كتو اللهم صل على محمد وعلى آل محمد اوجه بيننا اللهم صل على فرج الله امين وعلى القران الكريم وكي ياوا لجا باتموس اللهم صل على جاري ايتو امين او باتون فوني لا لافيا تفين جيشه بي اللهم ماجيكي اري شيني اللهم امين ماجي ما غلي وتا اللهم وعلى القران الكريم موكي برا مي لايني موكي موكو اونو وان بو ايرامن رئيم بسم الله الرحمن الرحيم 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 ادي فيلي ادي ولي صدق اللهم اللهم با ماشي شيلكو افريج فون يا وانا امين ونال القران الكريم اوا شي بوكو ني تيبو ني مكلا مكلا لا توري سيغفار اوكي سيسيس لا توري سيغفار وا مكلا نا لا ماشي gẹgẹ bi ka ma da won alejo wa duro alhamdulillah na adupe lo sodo olohun asalatu fa nabi muhammad sallallahu alaihi wasallam ipa mokola la ilaha illallah ta ba deri e a se yen nipa 60 ati 6 abi aha olohun ko ma sa wola be na olohun ma sa ba wa to ya wa olohun wala alquran wala la ilaha illallah wala bismillahir rahmanir rahim wa qul istaghfiru rabbakum innahu kana ghafara أستغفر الله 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 غفور رحيم قال شيا سلام كاري ولا النبي محمد صلى الله عليه وسلم القيامه تي تي دي بو سي دي با يا حاج رحمت الله بي نا لو ما دي دي مي اتي انا نجي كان الله ما شاء جكو دي ني سرا ولا امين بسم الله الرحمن الرحيم ان الله ملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلم تسليما As-salatu wa salamu alayka ya Rasulallah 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 As-salatu wa salamu عليك يا رسول الله الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا رسول
عليك يا رسول الله الصلاة والسلام عليك يا رسول الله ها يا رسول الله يا رسول الله ها يا رسول الله ها يا رسول الله أجبني يا رسول الله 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 صلاة وسلام عليك يا رسول الله سيدنا محمد الفاتح لما قلت ولا تجلو صبر رسول قبلك ولا تجلو صراطك المستقيم ولا تجلو أرباب الإيمان ولا تجلو أرباب الشرعاء يا ربك رب العزة يا رسول والصلاة على المرسلين والحمد لله رب العالمين أنا بايت أبوك ولو أودع وكل سواد ولو نبالوها ولو ولا أبقى تتونو ولا لا أكرنو إشي ولو lẹnu ijọ ijẹjọ sisiyin bi kan na awọn naa ti lọ abinu ẹbi naa ọba ti o to bi o ti n wa ati pe fun ọlọrun o awọn ọmọ naa ọlọrun jọ n kun lẹnu ọlọrun ma jẹ kunju lọba awọn obi ni ọlọrun wọn alagura ọla bisimila amanu ẹn ṣubu ana nla ohani alhamdulila astadi firula la ila alila nla ṣubu ana ohani alhamdulila astadi firula la. ọkọ wọn wikọ tó lọ ìdílé ìmọ̀ọ́mù náà láti bí ọkọ wa lọ má ṣàwọlá bẹ́ẹ̀ wọlá bàbá wa ìmọ̀ọ́mù àgbà bàbá wa muhammadu yusuf adẹnidi àpáta sinaba muhammadu awal àwọn ni bàbá ìmọ̀ọ́mù àkọ́kọ́ ni mọ́ṣáláṣí fàjì lẹ́kọ̀ọ́ kọlọ́hún wọlá bẹ́ẹ̀ báwọn bàbá náà ti lù bá lọ má ṣàjẹkálí kìámọ̀ gbà fún wọn lọ tóbi náà wá ń jẹ́ ìmọ̀ọ́mù sinaba ẹlẹ́ẹ̀kejì sinaba second ọlọ́hún wọlá bẹ́ẹ̀ wọlá àkókò àwọn tó pàṣẹ lẹ́yìn bàbá náà nílé ani bàbá ni nílé gomẹ́ẹ̀fù ni nílé ríwáàní ni ní gbogbo ilé náà ládùúgbò náà ọlọ́mọṣẹ́ àbáwá kẹ́yà wa yìí ọlọ́mọ àforíjì wọn wá wọlé abíta ti bí wọn nísàlẹ̀ èkó náà tó yẹ pé ohun tó ń jẹ́ mọ́ṣáláṣí olùwà ládùúgbò wọn bẹ̀ àwọn ìyá yìí náà ni ọlọ́mọṣẹ́ àwọlé abẹ́ ọlọ́mọ àwa kẹ́ wọn lẹ́nu gbogbo wọn tó ti lọ nínú ilé igi ńlá tóbi dórí ìyá wa ìyá àbẹ́ríkà ìyá wọn níbọ̀lì ìyá wa ọlọ́mọṣẹ́ àjẹkálí kìá mọ̀ dá fún wa Ìwà ìlú ìtura àwọn ilé àyàmọ́tò
بيا بيستعين ولا كل شيء لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم شكرًا بابا يا رب لا تشيا بابا بابا تبي أقول يا بابا عبد القادر شيا بابا أنا بشيا بابا تيا الله يجزاه الله يفرج جنوا الله لا دع بيا لا دع سلا بابا مبا الله بسم الله الرحمن الرحيم Allah وَلَمْ وَبَيْنَ عَيْدِهِ وَمَا قَلِفَهُ وَلَا يُلْتُنَا بِشَيْهِ إِلَى الْعَرْضَى وَاسِعَ كُرْسِيُّ السَّمَوَاتِ وَالْأَرْضَى وَلَا يَعُدُّهُ بِسُمَا وَوَلَا يُلَعِدُهُ بسم الله الرحمن الرحيم نَيْلَةُ الْقَدْرِ خَيْرٌ مِنَ الْبِشَارِ فَمَجَّدِ الْمَلَائِكَةُ وَالْرُّوحِيَا بسم ربه من كل أمر سلام هي أتا فلا تجل بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد حتى آيات الله الفاتحة لله أطول صلوات لله السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين ما شاء الله وصدق عند ربك واستغفر إنه كان توابا ولا حول ولا قوة إلا بالله نعم فلو ogbogbe to ti le ri mi bayi akon ri mi nsale ko nile awon ore mi nsale wa ni ah baba oko mi omo mi eri gbogbo na la fi ko sodo wa olo ma sa ba wa te wa ati gbogbo oku dile awon to bi won iya ni baba ni ati ile oko won na olo ma sa ba wa te won ko lohun ko foriji won nbe yonu si won ala ohura abi oluwa ti yonu bonu si won ala ohura abi Adi Abuluwa Tinkeru Baratewa Alao Adi Abuluwa Tinkeru Tewa Kokowa Tewa Pekukuwa Tantilo Alao Adi Baratewa Alao Adi Abuluwa Tinkeru Shaba Tua Adi Obeka Didi Biba Alaga Bad Boss Ilao Kuni Ati Baba Wana Baba Wana Former AIG of Nigeria gbogbo iná ni àárín tí owó òfin dáhùn ìyá wa náà nílé yìí àdúrà ta ṣe fún wa ẹjọ́ kí gbogbo náà ká dìde ká san owó òfin dáhùn náà àbẹ̀dà bí ọdún dà Allahu Rabbi Abuluwa Tinkeru Barakewa Allahu Rabbi Abuluwa Tinkeru Barakewa Amọ́ra ti sọ́nù gbàgbọ́ ọmọ olúwa sí àbá ọ̀rọ̀ olúbáwọ̀nàkẹwà agbára mi àwọn ọ̀sí ọ̀rọ̀ náà owó ìfẹ́ استاذ عبد الرزاق لاتي مان الاجوشي فوق ني وان بيلو وا
wo le di wa ni bi surat mulk ti won ba ti shetan won da microphone na pada ti won ba ti da pada a lo ke khutuba ben won ti bere a jo bu papo won a le jo wa pelu won laujo kankan ma soro won ma nda wa lorun awa na si ni da won lorun oya bismillah ustaz أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا هو العزيز الغفور ما ترى في خلق الرحمن من تفاوت يختلف ملك التصور خاسيا وهو عاسي ولقد صينا السماء الدنيا بمصابيح وجعلنا نجوما للشياطين وآتينا له أصحاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور فقد تبين من البيت كلما ألقي عليها قوم سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاءنا نذير فقد علمنا وقلنا ما نزل الله من شيء إن أنزل الله بلاء كبير فقالوا لو كنا نسمع أو نعقل ما ظننا في أصحاب السعير فقالوا بذنبهم مبسوطا لأصحاب السعير إن الذين أخلعوا ربهم بالغيب هو مجموع الوعد كبير وأدلوا قولكم أو جاءوا به إنه عليكم بزائل سبتنا ألا يعلم من أعلقه هو الذي في الحبيب هو الذي جعل لكم الأرض خلولا فمشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور أأمنتم ما في السماء أن يقصف بكم الأرض ولا يقصف أم أمنتم ما في السماء أن ينزل عليكم حاسدا فتعلمون ما في ذنب فلقد أتى الذين من قبلهم فكيف قال الملكين أولم يرى إلى قوم فرعون فأتيهم ويكبدن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير به الرحمن إن الكافرون إلا في ضلال أما سيد لوحدكم أن تستوي فلا تكونوا من ربكم أفمن يمشي مكبا على وجهه هذا أما يمشي سويا على صراط مستقيم كل الذي ينشأكم وجعلهم خلقا ولا أحساء ولا أفئدة كل الأموال والأشكر كل الذي دعاهم في العيد وإليه تحشرون ويقولون متى عسى الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوا في السيئة وجوء الذين كفروا وقيل آيات الذي موتوا به تدعون قل أرأيتم إن أهلكني الله ومن هي أرواحنا أم يجير الكافرين من أعدائه أيه قل هو الرحمن آمنا به وأدري توكلنا وتعلم ما هو من في ضلال مبين قل أرأيتم إن أصبح الله غيا ومن يأتيكم بماء من الله رب العالمين الفاتحة بسم الله الرحمن الرحيم وارسل كريمه فكل كريم بالمكارم يبتدي ما باش قريب تجد انا من يوم ما نقول بني من ابو وني الله يا هو من يسجن به والمكاد والله العظيم وين وضع كوبي بابو وطلعوا الامام هو يتلعي الله أجل بالجواء الله أكبر وضع باقى الامام يوضع كل وطلعوا مكو قدوك الله أنا نجاب بني آمين أجل بابا الله بابا
ya ba sama yi ayi mo ji ra ba ni bo sama o ka ba lo da sama mo ba ni to duti ni ana ni to duti o ko sina o sina to nja wa ka ba ba mo ba ka ba jo mo le ti tata ati mo ba ka je ti o ku a ba gba wo fun ti baba yi ala ko ti ba ka baba yi ni o mo wa ka ba ri mo na mo da wa ka re ko kora wo ba da so si salo o do lo to bi jaba amen mo aba ba wa ka ti e ba fun ti ta to na ye de ba no e ba ti na o wo fun ti ba ra nge yi o wo fun ti ba mo go ti ba o to bi se na ta ro e ba ko ja de ti wa siko ti wa siko ba ba wa ti wa ho ba ba ni ba ba ya a ba ti mo sa ba ko le Se pẹlẹpẹlẹ inira ni obisan Allahu akbar jọ lo ni waju Olorun oni se gbese re ko si
gbogbo nta ba gbo lohun ye ko gbo nabi wa muhammad sallallahu alaihi wasallam wa ma tuma un ta lohun ko wa sin ko ma khalaqtu lil jinni wal insa illa wa nabu dai tori ka taw tori pe wa lo ko lilaye ko abi wa lo ra le laye ko abi wa lo je nkan kan bi egbe abi nkan kan no won ni bere lowo yan pe a ile melo lo ko laye mo to melo lo gu omo melo lo bi yawo melo lo fe won bere lowo re ni pe marabuka ma dinuka te ba ti wa mo gbogbo awon so won yi yo tete mura si gbese re pe abi ki nsan ko to di pe ma lo fun ra ro olohun oni wa ma moju te yi ti mo se fe kayi ni ori leleyi mo fe ko ri bayi mo fe ko ri bayi olohun ni ma moju to eyin eda nigba to won na ba ti moju to won to ye ko moju to lodo olohun gbogbo awa to ja si pe tawe ba de la man kirun abi to dun ba de eno wa lu man to biju abi tawe ba de nja ne le ri tesuba eyi to ti dogun ko ti dogun ati jalabia amo toro e sin ba de le to gbogbo awon kan yan ba ti lo ohun na ti party ni se ohun ta fe lo fi jabo fọlọhun lati je ejo nisin nbi ta gbe koto si ta npe ni sare agbe ya wa bobe Allah awa ti yise ko pada nsin ko si e omo to feran won ko le lo sun ojo kan be Allah ko si ore kan to feran won ko le lo gbo wakati kan be ko wa si ebi kan ko si ara kan to le ya eja eda ku gboro eja ku ni kale ka lo sun ti lagbaja nbe kini oku pelu won esin won iwa won Allah tori e ka bere si ni ma pakewu lata aro titi dale ta ma bara wa so yi ti jododo oro aba iro lase ni o ta moju to esin dada tori ijo ti a lo paje olohun inu mi dun pelu ya wa pe olohun se won leni eni re won tun wa fi awon omo gidi kale saye o han lara yin wallahi ta'ala ije ta jo kirun ni ka jo la ni eyin awon na mo mo ko lu si lohun tara ni won to den ti ba n ba fa so re olu si lohun ni Allah ta ri ke da ni pe ta ni awon afa o bo se si man si yen mo fi be like won bo won se wa je ni olu si lohun won tun fe yan omo dada kan kale gbogbo ba yo wu laye te ba tin didin le fọlọhun te kirun fọlọhun te yo sakate automatically yo ma je ladabu ya na pe gbogbo to gbe aye re si baba imo mu nke fun wa pe momo ta ko di ko mo ti ki wa na tun ni to be ti ku automatically o ti bere alikiamo ti e odo wa eni kokan wa gbogbo eni yo wu laye to ja si pe esin se segesege ni owo re ko mura si esin eyan le se faaji ba laifi soro mi ye amo ma se laifi faaji re koja esin olohun o fi wa gbagbe olohun o fi wa gbagbe olohun eyan le lo party ko se wahala amo ma je party o gbagbe re de bi pe oni reti kirun fọlohun gbogbo eni yo wu laye ti o ba wa sesin yo sesin ni o gbogbo eni yo wu laye jo wa se ti mo ga ba dan so ko wa si ni si faun baba won na de so de se ti o ba ti sesin yo sesin ni se wa le ni to ba sesin yo gbadun kan meji laye akoko ni pe fun ara olohun ohun ni o ba moju da la mo ri re yo wa e ma wo yo si buwo e wa awon yawa ni kajola e wa awon yawa ni koribu e mo do ayin la se atari je na teyan tori ke ma wa si emi olohun ohun mo si da yin aba do wa ronu titi oni la ta guranaka dunya wa surufuha wa zuhufuha kullu shay'in siwa taki wa hu batilu batilu la ta guranaka ma je ki ka ro yin aye la ta guranaka ah la daga ore mi tin ko le ke mi na ko le to je gbagbe olohun wa surufuha dunya wa zuhufuha ti o ni kankan ma je da si pe na lo ma tan wa kullu shay'in siwa taki wa hu batilu ohun ta lati se ti o ba ti ro lo ti wa ro ba pe o ti na se ni wallahi ta'ala la ta gulanna ka dunya wa zurufuha wa kullu shay'in siwa taqwa wa batilu wa kullu shay'in siwa taqwa al batilu gbogbo n gbeda ba se baba mo ti o ba ti si olohun be ofo lase lase ni o Allah ma ja sofu amen Allah yita nabi wa muhammad sallallahu alaihi wasallam la ta gurannaka la ta gurannaka
الدنيا وزروفها وكل شيء سواتك وباطل. لا تبهنك الدنيا وزروفها. لا تبهنك الدنيا وزروفها فكواه باطل. Wọ́n sì tún mú owó náà wá, wọ́n tún fún Kájọlá àti Mayalasi Faji bákan náà kọ́lọ́hun kó má ṣàbára mú ládẹ́ ìbáyàwá. Pàápàá ìyá mi yẹ lẹ́yìn àmì àhápà tí wọ́n jẹ́ ìyàwó àgbà nínú ilé iṣẹ́ àbà nígbà ayé wọn ọlọ́ má ṣàjẹ́ káàkiri àmọ́ da fún ìwà yára. Kódà ẹni ni mo ṣẹ̀jẹ̀ ń pọ́ súnà ìyá wa náà àkọ̀bá ń pò wọ́n ìyá wa ìyá mi yẹ lẹ́yìn ìyá mi ìyá àlàbá ìyá mi ìyá tapàṣí ìyá àdúmọ̀tà gbogbo náà là ń gbọ́ nínú ilé kọlọ̀ má nira wa ọmọ ọmọ sàárà náà nìyẹn kọlọ̀ má ṣàbáwa tẹ ìyá wa ajara mọtàlá ìdílá báṣúà náà ni kò sí anybody tó bá bá yín ohun tẹ ẹ ṣe náà lẹ ti ṣe ẹ tó ọlọ́run kí owó má ṣàgbà fún wọn náà bó ba ti àbá fẹ́ ṣe sàárà náà tó kù náà pé ilé tó dára tíra mọ́tà ó fà á tí bàbá ó fà á bọ́ sí alìjánu ọ̀hún ló jẹ́ ẹlẹ́rìí tó gbé sóde o. Bàdá mi Imran ó yáyáyá ìdílé. Bàdá mi Adékúlédà. Olórúkọ Anabi Muhammad ni Hasa Alhamid. Anabi mi ń jẹ́ bẹ́ẹ̀ sọ́nàgbà wa. Bàdá mi ó yá ẹwà ẹkú dání báyìí. Ibi náà lẹ fi máa mọ àwọn tó fẹ́ràn yín púpọ̀. Ó pa wá tí a tẹ̀lé. Bọ̀dá mi Adéhàmì wá ẹ̀jẹ̀ kí á dìde kí àwọn náà lè kí wa tó bá di lọ́la pé ẹṣẹ́ wọn àná o ẹṣẹ́ púpọ̀ o torí pé àwọn èèyàn tó ń wá sí ẹṣẹ́ o ẹkú dìde àná ó wà ńbẹ̀ ẹkú ìlú àná ó wà ńbẹ̀ àná wá pa nínú 50,000 3,000 péré láti ìlú ìbàdàn tí ó
gbogbo awa ti a ba tẹle wọn wa ẹ jẹ kadide kadide kaba nítorí ọmọ ọmọ àdúgbò ẹkọ ọsọgbọ ẹ ní àwọn pé kò bá ń rí ọlọ́wọ̀ ní dídí àbúrò àtọ̀gbọ̀n náà pẹ̀lú ògbó ọlọ́run. Àwọn Jinla family àwọn náà lówó ₦5,000 níbi àwọn náà ti mú wa báyọ̀ ní àgbà mi bàbá wa Adíláwá ń sìn lọ́hùn-ún bàbá wa láyọ̀ ní ọlọ́run wọn ṣàjẹ́ kọjọ́ túbọ̀ dá lọ́wọ́ ọlọ́run bàbá wa Ajíwá Fọláwọ́ ní àwọn náà dé bí owó ₦2,000 adúpẹ́ púpọ̀ fún àwọn tó ń wá láti gbogbo ibi tí àwọn èèyàn bá ti wá nílùú ẹnu mi dùn láti adúpẹ́ fọlọ́run ni pé adájọ́ lẹ́ni ẹsẹ̀ wájẹ̀ kò sí ní báyìí ṣùgbọ́n adájọ́ ní ọ̀sẹ̀ tó lọ ṣùgbọ́n adájọ́ lẹ́ni ọlọ́run lè jẹ́ kí ẹsẹ̀ wá pé sí ní báyìí àwọn àáfàá sàn kankan lẹ́ẹ̀kan wọ́n ní adájọ́ pẹ́ kó sọ pé ìkánnú wa tún ti nù adúpẹ́ pé ẹsẹ̀ wá pé sí ní báyìí lẹ́ni so adúpẹ́ fọlọ́run látara bẹ́ẹ̀ adúpẹ́ fún àwọn àáfàá wa adúpẹ́ fún àwọn alásàlátù lọ́tùn lọ́sì nítorí àwọn tó jẹ́ kí ilé ayé màmá kó dùn náà nìyẹn àwọn ọlọ́jọ́ ń ṣe adúpẹ́ fún yín adúpẹ́ fún àwọn alásàlátù kájọlà gbogbo àwọn akọ̀rí ìbò títí wọn àti gbogbo kájọlà pátápátá adúpẹ́ fún wọn mo dúpẹ́ fún gbogbo àwọn ará súwèrè mo dúpẹ́ fún àwọn fámìlì mi àwọn ṣíàbà fámìlì àwọn ìjìnlá fámìlì láti ibi tó ti bẹ̀rẹ̀ àti ibi tó parí síbẹ̀ mo dúpẹ́ fún yín adúpẹ́ fún gbogbo àwọn ọ̀rẹ́ tó wá láti káàkiri bẹ́ẹ̀ adúpẹ́ níbi iṣẹ́ wa lọ́sùn lọ́sì adúpẹ́ fún yín adúpẹ́ pé àbọ̀ sọ pé ní fiwé lè sanra but ọlọ́run ajẹ́kọ́ tó ń jìnà síra wọn torí pé àwọn àáfàá náà lọ jẹ́ ká mọ̀ pé gbogbo ẹ̀mí ló máa tọ́kùrò ṣùgbọ́n ọlọ́run ajẹ́kọ́ tó ń jìnà síra kọ́lọ́run jẹ́ ká lè ṣe iṣẹ́ rẹ nílé ayé kọ́lọ́run jẹ́ ká lè sin lọ́hùn kọ́lọ́run gbàbẹ́ fún wa bàbá ṣe ń kúrò ní ìbàdí kọ́lọ́run ṣọ́ wa padà sí ibi tàti wá láyọ̀ àtàlàáfíà ara fàtíà mọ́ni rọ̀hí alhamdulilayi rabbi alamin mọ́ni rọ̀hí máàlíkì ọ̀mìdì ìyá kanahabuwa ìyá kanahutahi ní ìdìnnà ṣùgbọ́n àti ìṣàkí ṣùgbọ́n àti ìṣàkí wọn àmì tàn àlìhí ilé mọ́tòbí àlìhí wọn àtọ̀rọ̀lẹ́ àmì ṣùgbọ́n àti ìṣàkó wasalaamu alayhi salaam wa alhamdulilayi rabbi alamin sabiha náà bẹ tẹ̀lé. bisimilah oya bisimilah aliba kamal mọlẹbẹ alifate oya bá a ṣe rọba náà. ọ̀pẹ́ta àtijọ́bí jí ni àṣálátà wàbí ní àṣẹ àti àṣálátà wákì náà sábà náà tààfà ní tààfà náà mùsùlùmí náà wà lẹ́kìnnà bí sọ̀dí fi tààtì láì wà fi tààtì ọ̀ṣù aláwọ̀mọ̀ àdókùn náà bí kálímọ́tì. Ya ilẹ̀ mọ̀. Àwọn ènìyàn ló dé ìlú. Àwọn akéwọ́n rẹ̀. Amen. Sayyidina Muhammad salatu ala tunaji nabi amin jami na wale lafat wa taqdila nabi amin jami la ajat wa tutahira nabi amin jami sayyat wa tarfa nabi amin laka ala darajat wa tubadliku nabi aqsal ga Thank you.
Milikas Olufunke Ajaga Salako Vice Yoloja General Sulu Lere Local Government Alaja Ramota Oje Konu Omo Ekpe Wa Ni Fasi Ukori Ajo Wa Lasa Lasi Konon Ekpon Mi De Suni Eyon Da Da Ni Won Ode Ni Wa Pele Ko Si Kota Le She Fa Laja Tole Ni Ni Rafon Kola Won Ba Kote Sa Fe Fe Re Oru Komini Abdulaziz Ridwan ti gbogbo eyan ma npe ni IG mama wa siaba o je mama fun wa mama to nice gidi gan ni lati le won binu won ja a se won ri loju mi gbogbo bi ti o ba ku si won ko ma so bi ere won ma yanju she is a very simple person adupe pupo fun igbesi aye rere ti won gbe ki oluwa ba ko ba jele fun won oluwa ko ba foriji won fun gbogbo asise won gbogbo bi to ba ku si to ku die ka to si olorun ba ba foriji won ba ba wa ni ko dera nele oluwa ba tun ba salekun fun won to ba je pe ba kon na ni legbe olorun ba ba foriji won ki idera tun ba ma de ba wa fun. Well, grandma has been a very nice person to me. She's a type of person that all her things have been coded and all that. She taught me to be a responsible person mostly. Then all my life, that is most of the times that I stay with her, she always make me feel like a man and all that. Well, I wish her Al-Jannah to Firdaus, and I hope that God grant her eternal rest and all that. My name is Shiaba Farida Adeto. I'm the first granddaughter of Mrs. Grandma. So, Grandma was a very kind person. She's someone that cares for everybody. She's selfless. She's my best grandmother. I love her so much. So, I pray Allah grant her Jannah to Firdaus. Allah forgives all her sins. She shall not suffer the sin of the grave. My name is Biodun Shiaba. I'm one of her sons. Mama has been a very great mom for me since when I was born. She's an iconic person as far as I'm concerned. Up to the last day, she maintained that motherly role. She is still in us a lot of things, and we thank God for her life. Now that she is gone, we pray that she rest in peace. We pray that she will have met her creator, and I know she's resting now. I pray that Almighty Allah will give her Al-Jannah to Firdaus. For those that are here today, I really thank them that they are here to celebrate my mom. But I'm even surprised I'm seeing this type of crowd today. And that shows that she's a nice person, and I wish all of them all the best. I wish them safe journey back to their destination. Thank you for this moment. This is Oluwatoyin Shiaba, Iyawo, firstborn mama. Mama is my mother. She's not my mother-in-law. She's somebody I love so much. She's very nice. She's very kind. She's a loving mother, and I'm going to miss her dearly because she's my all in all. She's my all in all. She's a mother I never had, so I'm going to really, really miss her. I pray God grant her Al-Jannah to Firdaus, and I pray those that came here today to celebrate with us, God will be with each and everybody. They will get to their destination peacefully. Amen. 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 Amen.
mi o le momo mo ti le so npa mama bo ton ba nsoro discipline bi pe ki omo to nse I get that from Miami. All I can just say is good luck to Columba Vintesi Afefere and give our journal of doubts. Bismillah, I fully allow. Bismillah, I fully allow.